àǹtí fẹjọ́ Nàìjíríà sùn 70 àádọ́rin àti kọ lẹ́tà sí àádọ́rin lẹ́ẹ̀kíní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta ìpè kan wá gbà wá lọ́wọ́ àwọn apanimáyọ̀dá o àwọn ológì ní òru o àwọn ọmọ panipani àwọn ọmọ mùjẹmùjẹ Fúlàní o àtàwọn olè ọ̀kánjú ọmọ Yorùbá kan wá gbà wá. Bàlá Mohammed òun ni adẹ́dẹ́ tí wọ́n fẹ́ gbé bàtúmẹ̀ ní ilé lọ́wọ́ o ẹ̀yin ọmọ Oǹdó ẹ dìde ẹ̀yin ẹ̀gẹ́ ẹ dìde iṣẹ́ sùn náà tí Fúlàní ṣe gbàgbòsì fún yín ó ti pa gbogbo ìran yín tán ní Kogi ó ti wọlé sí Ìlọrin ó ti wọlé sí Ṣàgámù ó ti dọ́ṣun ẹ wá lanu kalẹ̀ ẹlẹ́fẹ́ bá Fúlàní ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá Fúlàní ṣe mi ò stop yín o Fúlàní ló máa pa yín dànù Fúlàní ló máa pa yín dànù àwọn ọmọ ìyàwó tó kù ẹ̀yin ará mi mo tún gbé dé o èmi náà ní o Dr. Wunmi Lawal bó ṣe ń ṣẹlẹ̀ ni mo ṣe ń gbé wá fún yín o mi ò fẹ́ waste ní time láti waste rárá gbogbo gbàsgbòs tí Fúlàní ń ṣe wọ́n máa jẹyàn wọn níṣu ẹ má bẹ̀rù wọn o mo ti sọ fún yín ẹ má bẹ̀rù Fúlàní Fúlàní ò lórí méjì Fúlàní ò lójú mẹ́rin Fúlàní ò lẹ́nu méjì wọn ò dẹ̀ lápá mẹ́rin gbogbo tí Fúlàní ní la ní àwa ní more than that a ní làákàì alọ́gbọ́n a dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run a ní ìbẹ̀rù Ọlọ́run o ìbẹ̀rù Ọlọ́run yẹn gan òun ni ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n nítorí pé àwa ní ìbẹ̀rù Ọlọ́run ọmọlúàbí ni wá torí náà lọ́lọ́run ṣe máa kọ̀ sí wa ló máa ṣíjú àánú wò wá ẹ̀yin ará mi ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo ti ń sọ fún yín pé ẹ máa pariwo bàbá Bill Gates bàbá Bill Gates oníkòmọ́kòtọ́ tó fẹ́ gbé ikú òjijì wá bá wa ní ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá a gbọ́dọ̀ gbà fún ìwà rádaràda rédèrèdè tí Bill Gates money misroad tó ti ń ṣe bọ̀ as far back as probably 1990 nígbà tó lóun dá Melinda and Bill Gates Access Foundation sílẹ̀ ló ti ń pèrò pètò wọ́n ṣe fẹ́ run Áfíríkà tán ọ̀fẹ́ káfíríkà gbérí kò lóun fẹ́ dín population United States kú o tàwa Africans ló fẹ́ dínkù ó láàrùn oúnjẹ jẹ ìyà ń jẹ wá kàkà kó wá fún wa lóúnjẹ oògùn tó máa pa wá ló fẹ́ fún wa jẹ o olórí burúkú yìí o níbi tó ti ń discuss ohun tó fẹ́ ṣe àti abẹ́rẹ́ tó fẹ́ máa gún wa ni Diana the princess gbọ́ tó lóun máa tó àṣírí ẹ̀ jáde wọn ò jẹ́ kó ráyè tú jáde o because ó kújọ́ mẹ́rin tó máa gbé Bill Gates jáde sáyé tí gbogbo yìí máa fi mọ̀ yí pé authentically apànìyàn ni Bill Gates wọ́n ṣe lọ sí France tán lọ polúṣọ ayé ẹ̀ nìyẹn o wọ́n ṣe lọ sí France tán lọ pa Diana nìyẹn wọ́n pa so that kò ní lè ráyè gbé Bill Gates jáde Bill Gates tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ fẹ́ rorí tẹ́rọ pọ́ àánú yín ló wá ṣe ó wá gbẹ́kúlé yín lọ́wọ́ ni o ó fẹ́ wá fi àrùn dè yín mọ́lẹ̀ ni o èmi ń sọ tèmi o GMO tó gbé wá oúnjẹ ikú ni o oúnjẹ àrùn ni o tẹ́ bá gbà lọ́wọ́ ẹ̀ àrùn lẹ gbàdá ni o ikú òjijì ló wọlé wá bá yín yẹn o èmi sọ tèmi o ẹ wá máa kígbe fún Akínwùmí Adésínà ọmọ Yorùbá alábọ̀dé oníkòmọ́kòtọ́ professor of agric ó fa greek sí ó fẹ́ fi gamalin sí fún wa GMO tọ́ sí wa o ṣùgbọ́n tó bá ní GMO ló fẹ́ fún wa jẹ Olúwa á dá padà sínú ilé ẹ̀ àti wọ́ àtàwọn ọmọ ẹ̀ jẹ́ ní tó bá ṣẹlẹ̀ sí yín ẹ fọ ojú ara yín rí tẹ́ bá tún pariwo Akínwùmí Adésínà of ADB ẹ pariwo sí ìyá Mojísọ́lá
Mojísọ́lá Adéyẹyẹ àwọn ọ̀yà abíyágbá wọ́n ti gbowó wọ́n lè sòdodo mọ́ o àwọn apanimáyọ̀dà àwọn ọ̀yà abíyágbá àwọn ọ̀yà afẹ́nifẹ́bi ìyá ajẹkẹ́nimáyò àwọn ọ̀yà ajẹmúnilọ́wọ́ dání ẹ bá wa pé ìyá Adéyẹyẹ Mrs. Mojísọ́lá Adéyẹyẹ àwọn ọ̀yà kíyà àwọn ọ̀yà tó ń rówó tó jẹ́ pé àwọn ọmọ wọn lọ́ fẹ́ ṣe tùtà fún lọ́ fẹ́ fi ṣe sábàbí lọ́ fẹ́ fi tọrẹ fún Bill Gates ẹ bá mi sọ fún ìyá Mojísọ́lá pé mi wá korò òjò ẹjẹ́ wá korò ó máa ṣọ́ọ̀kì gbogbo wọn ni gbogbo owó tó ń gbà lọ́wọ́ Bill Gates tó bá rò pé àwọn máa fi ṣe nǹkan re ẹ bá mi sọ fún wọn pé ikú àti àrùn wọn máa fi wò. bẹ́ẹ̀ ni ẹ bá mi sọ fún wọn brọ́dà mi ipe GMO tán fẹ́ gbé wá bá wa wọ́n rò pa àwọn máa fi ikú pa wá ni ṣùgbọ́n mo sọ fún wọn pé Olúwa máa dá idà yẹn padà sínú ilé wọn á máa pa wọ́n tọmọtọmọ táyátáyá. Mrs. Mojísọ́lá Adéyẹyẹ professor lẹ́pẹ̀rẹ̀ ayé o research mélòó lẹ ti ṣe lórí GMO genetically modified organism seeds tẹ́wá ní kó gbé wá bá wa so that àwọn ọmọ Yorùbá 60 million á di 30 million nítorí pé ẹ fẹ́ please Bill Gates kò ní dáa fún yín tálàárọ̀ bá ti ní kó yẹ yín tọ́lọ́sàn gẹ̀rẹ́ sí yín alálẹ̀ máa yí dànù ní o Mrs. Mojísọ́lá Adéyẹyẹ èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè torí Ọlọ́run ní kí n sọ̀rọ̀ kí àṣẹ gùn mo sọ̀rọ̀ síta sínú afẹ́fẹ́ lọ́sàn-án yìí pé gbogbo pètòpèrò tẹ́ ń gbé tẹ́ ń dáwọ́ jọ Ọlọ́run tẹ́ ti sọ pé surely ẹ máa gádà but kì í ṣe torí tòun gbogbo èyí tẹ́ gádà lórí àwọn ọmọ Yorùbá tẹ́ láàní lọ ẹ máa sọ wá dolòṣì ẹ máa sáyé wá di pángolo Ọlọ́run ló máa pa yín ni o èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ Ọlọ́run ló máa pa yín ẹ lọ kà lórí Isaiah 54 chapter 54 verse 15 Ọlọ́run ló máa pa yín ni tó bá dẹ̀ pa yín kò sí bàbá ńlá ìkankanu yín tó lè sú Ọlọ́run. ẹ̀yin ọmọ ìyá mi ọ̀rọ̀ mi ò ní pọ̀ lénìí bínú mi ṣe ń dùn tó lápá kan ni mo tún mú ẹ̀sùn mi wá mo ní ẹ bá mi pé Adédatiwa of Ondo governor of Ondo oníkòmọ́kòtọ́ ajẹ́lójú onílé jẹ́lójú àlejò Adédatiwa ó fẹ́ gbé bitumen 42 billion tons of bitumen tó wọ́ ti 17 trillion mi ní 17 naira o mi ní 170 naira o mi ní 17 million o 17 trillion ó fẹ́ gbélé Bàlá Mohammed ọmọ apànìyàn ọmọ panipanẹ ọmọ bá màálùú sùn àwọn ọmọ bọ́tà mọ́bí tó ti ṣorí burúkú wá kan tó wá kó wọn bá wa ní Nàìjíríà Bàlá Mohammed òun ni Adédatiwa fẹ́ gbé bitumen ilé lọ́wọ́ o ẹ̀yin ọmọ Ondo ẹ dìde ẹ̀yin ẹ̀gín ẹ dìde ṣe ẹ̀sùn ní Ọlọ́run kò fi ọ̀run kí Akérédolú kò ní gbà kẹ́ni Awúsá kó tó wá ṣe kọ̀rọ̀mọ̀ yìí kó wá gba nǹkan tí Ọlọ́run gbé fún ilẹ̀ baba ńlá baba ẹ̀ ọmọ àlè l'Adédatiwa o Adédatiwa of Ondo State ọmọ àlè ni ẹ tó bá Bàlá Mohammed sign any secret agreement regarding bitumen tó wà l'Ondo bitumen tó wà l'Ondo is second only to Canada in the whole wide world. Ó contain 14 plus billion tons 42 billion tons of bitumen ó wá worth 17 trillion tó bá jẹ́ kí Bàlá gbà á mọ́ àwọn ẹ̀yin ọmọ Ondo lọ́wọ́ ikú ti pa ènìyàn o Adédatiwa Olúwa máa rán ikú àti àrùn sínú ilé ẹni o títí dé ìran karùn-ún ẹ̀
lẹ máa jẹ gbà ẹ máa jẹ gbà tí ẹ bá jẹ́ kí bàtúmọ̀ nìyẹn kó lọ lọ́wọ́ àwọn ọmọ Ondo tẹ́ fẹ́ gbélé wọn federal lé lọ́wọ́ wọ́n ṣe ganu sí ọ́ìlì tó jáde ní south tí Satan of Sokoto tó ní 1722 oil wells ìran bàbá ńlá bàbá wọn ò ní oil well gold wọn ní Zamfara wọn làwọn ní ṣùgbọ́n lórí burúkú wọn fẹ́ bá south wọ́n bá wọn pín ọ́ìlì wọn wọ́n wà ní pọ́ọ̀tì wa wọ́n ń kówó wa jẹ ẹ̀yin ọmọ àlè ọmọ Yorùbá tẹ́ jókòó sí fẹ́ǹsì tẹ́ ganu kalẹ̀ sí wọn bíi dàdáńdatọ́ tẹ́ ń ṣe bíi múgùn tẹ́ ń ṣe bíi mùmú tí Fúlàní ṣe gbáàsgbòsì fún yín ó ti pa gbogbo ìran yín tán ní Kogi ó ti wọlé sí Ìlọrin ó ti wọlé sí Ṣàgámù ó ti dọ́ṣun ẹ wá lanu kalẹ̀ ẹlẹ́fẹ́ bá Fúlàní ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá Fúlàní ṣe mi ò stop yín o Fúlàní ló máa pa yín dànù Fúlàní ló máa pa yín dànù àwọn ọmọ ìyàwó tó kù kán kórí burúkú wọn lọ kẹ́ tẹ̀lé wọn kẹ́yìn náà kẹ́sẹ̀ òsì méjì kẹ́ kó tẹ̀lé Fúlàní kẹ́ kó lọ ẹ̀yin ará mi mo ti ń bẹ̀ yín láti bí ọ̀sẹ̀ kan mo ní kẹ́ jọ̀ọ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní bá mi fi orúkọ àwọn senators kẹ́ fi ránṣẹ́ sí mi o àti senators Yorùbá ni o àti ti Igbo ni o àti ti Fúlàní ni o àti ti Rome ni o àti ti ẹnikẹ́ni tó jẹ́ senator àti representative Nàìjíríà ẹ bá mi ṣọwọ́ ẹ̀ sí mi ẹ ṣọwọ́ ẹ̀ sí mi o ẹ̀yin èèyàn mi ẹ fi ṣọwọ́ sí mi ẹ̀yin èèyàn mi èmi àti president of my society of my group ẹ jẹ́ ń já yín sí mo ti ní mi ní sọ tẹ́lẹ̀ ní but ó ń dùn mọ́ mi nínú ó dùn mọ́ mi yéyeyéye èmi àti co-convener mi àti ń fẹjọ́ Nàìjíríà sí gbogbo àgbáyé àti kọ lẹ́tà sí 7 different nations and institutions ṣé ti gbọ́ nǹkan tí mo sọ àǹtí fẹjọ́ Nàìjíríà fún 70 àádọ́rin àti kọ lẹ́tà sí àádọ́rin lẹ́ẹ̀kíní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta ìpè kan wá gbà wá lọ́wọ́ àwọn apanimáyọ̀dá o àwọn ológì ní òru o àwọn ọmọ panipani àwọn ọmọ mùjẹmùjẹ Fúlàní o àtàwọn olè ọ̀kánjú ọmọ Yorùbá kan wá gbà wá lọ́wọ́ wọn ẹ̀yin ará mi àrètí èsì àgbọ̀ pé kí ló dé táwọn bíbù yóò dá wa lóhùn ẹ jẹ́ kí n já yín sí Prime Minister of Canada Prime Minister ṣé ń gbọ́ fẹ́ tí mo sọ fún yín Prime Minister of Canada tó gorí oyè after Justin Trudeau Mark Carney ó ti reply wa o ó lóun gbọ́ gbogbo ohun tí mo sọ o èmi àti co-convener mi ó lóun á send ẹ̀ síbi tó ti máa bá wa tó máa ti bá wa fojú ojúkùnù bọ̀ tó máa fi bá wa wò àwọn àwọn amú nǹkan táwọn máa ṣe. Already Canada ti sọ pé ẹ̀yin tẹ́ wà lé APC ẹgbẹ́kẹ́gbẹ́ nìyẹn ẹgbẹ́ tẹ́rọ́rìsì nìyẹn o inú mi dẹ̀ dùn sí orí ẹ̀yin la pààyàn ẹ̀yin lẹ bá Buhari jẹ lẹ bá mú ẹ tún ti ń bá Tinubu jẹ tí ń bá mú ẹni kó máa jẹ́ kí Fúlàní máa pa wá lọ ẹ̀yin ọmọ àlè Yorùbá náà ẹ̀yin ọmọ àlè ṣe rí pé mo repeat ẹ̀ torí mi ò mọ èdè tí máa lò fún yín ju ọmọ àlè níyín lọ ẹ̀ ń lajúlẹ̀ Fúlàní ń pa àwọn èèyàn yín tó máa fi pa 30 million nù yín ẹ̀yin gò ní sí lára wa mọ́ ẹgbọ́n tí mo sọ fún yín tí Fúlàní bá máa fi pa 30 million wa ẹ̀yin gò ní sí láyé láti bá wa dé ilẹ̀ ìlérí torí ẹ ganu kalẹ̀ kì í ṣòun nìkan lọkọ lẹ́tà sí o
àwọn bíi Arikana Shimbori, Zimbabwe medical doctor, activist, diplomat, educator, permanent representative of African Union to the United States of America. Article sí o. Òun náà máa gbé lẹ́tà tí ẹ̀ jáde. Àwa ti kọ lẹ́tà sí àti yànnàná gbogbo orí burúkú tó ń ṣe ní Nàìjíríà. Prime Minister of Barbados, Mia Mottley, àti kọ lẹ́tà sí. Professor of Law, àwa náà ní love, àwọn SAN ni o, wọ́n ganu kalẹ̀ ni o, wọ́n ọ̀rọ̀ sọ. But PLO Lumumba, practice LO Lumumba, akọ lẹ́tà sí ó dá wa lóhùn o. As a matter of fact, ó lóun fẹ́ bá wa sọ̀rọ̀ face to face. Ó fẹ́ bá wa sọ̀rọ̀ face to face. So ẹ̀yin ará mi, bí ẹ ti máa bá yín sọ̀rọ̀, Kenya ni máa wà. Tí máa bá yín sọ̀rọ̀. Èmi àti co-convener mi ta lọ bá Lumumba sọ. Nítorí Lumumba is a prominent African son. Kò ń ṣe àwọn ọmọ àlè. Àwọn ọmọ àlè tó ń jẹ, tó ń jíwó, tó ń kówó jẹ, tí wọn ní legacy, tí posterity ò ní rántí wọn. Lumumba yàtọ̀ o, ọmọ Kenya ni o. Ṣùgbọ́n ó ní ìgboyà. Bó ṣe ń sọ̀kò ọkọ̀ ọ̀rọ̀ bànújẹ́, bó ṣe ń sọ sí Britain ló ń sọ sí America. Èwo nù wa, ẹ̀yin ọmọ Yorùbá, èwo nù yín lẹ lè gbóhùn sókè kẹ́ sọ̀rọ̀ bànújẹ́ sí Britain àbí America. Ẹ̀ ń bẹ̀rù kó má gba visa ọwọ́ yín. Dáńbùrú bàkà gbogbo yín. Ṣége bàráò gbogbo yín. Bí ẹ̀ṣà àwọn Haúsá, ṣége bàráò, olè, thief, rogue. Mo ti fẹ́ jọ yín sùn gbogbo àgbáyé. Ẹ̀yin olórí burúkú Nigerian leaders, ẹ máa rí wọ́n àti jọ̀wọ́ ṣòkòtò kan náà. Tẹ́ bá rò pa máa dákẹ́, àwa kan ò ní dákẹ́ o. Kò sẹ́ni tó ń dóhùn má gogo lọ́rùn, kò sẹ́ni tó máa dóhùn wá lọ. Ọlọ́run òun ló fèdè sí wa lẹ́nu. A máa sọ̀rọ̀, ẹ̀yin ní kẹ́ láti eyín lẹ̀. Ní Amẹ́ríkà, wọ́n ń pe sínétọ̀ kan ní Ted Cruz. Ó ti gbé bíìlì jáde o. Ẹbí mi kí ló pe bíìlì náà? Ó ní genocide of Christians bíìlì. Kì í ṣọ̀rọ̀ wa nìkan ní genocide wà ó, táwọn ọmọ Fúlàní yìí ń pa o. Tẹ́ bá dé Saudi Arabia, tọ̀bẹ̀tọ̀bẹ̀ ṣọmọpọ̀ ọmọ ọ̀yá ni wọ́n. Ọmọ ọ̀yá ni wọ́n, ọ̀bẹ làwọn náà fi ń gé èèyàn lọ́rùn sílẹ̀. Tẹ́ bá ti lẹ́ẹ̀ṣẹ̀, wọ́n gé yín lọ́wọ́, wọ́n á gé yín lórí. Àwọn ọmọ apànìyàn, àwọn ọmọ panipani. Tìlú wá tiẹ̀ wá wọ̀sì, wọ́n tún bá màálù sùn. Àwọn ọmọ afìtọ̀fọ́rí, àwọn akóṣìbérò bí ẹ̀kọ́ mẹ́òlùwẹ̀, òṣìnà kó wá bá wa ní Nàìjíríà. Látijọ́ ta ti mọ̀ wọ́n, oríire kan ò ṣẹlẹ̀ sí Nàìjíríà. 1 step forward, 10 steps backward ni. Ṣáwọn ta fẹ́ bá gbé nìyẹn. Àwọn tó ń like education, but tó fẹ́ gun the best car. Around education, but tó fẹ́ wọ the best plane. Around education, but tó lórí burúkú wọn, wọ́n gbé AK-47 tí engineer couple together. Ṣé rí pé wọ́n ti ya wèrè? Wọ́n like education, but gbogbo nǹkan tó jáde under àwọn educated people wọ́n fẹ́ lò. Wọ́n fẹ́ gun the best cars in the world. Ìmí ní plane nínú wọn o, ṣùgbọ́n kò like education. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, olórí burúkú wọn ò ní dá 15 million. 15 million almajiri ní Fúlàní nọ́ọ̀sì. Wọ́n ní báyìí àwọn ṣe fẹ́ kó rí nìyẹn. Tó ń bọ́ ọmọdún mẹ́wàá mọ́kànlá, tó ń bá wọn sùn. Ó ti fún wọn ní
spinal bifida kò dẹ̀ hospital Nigeria ẹ máa rí wọn tó máa gàdí rìn àwọn ò mọ̀ pé ọmọ 9-10 títí dé ọmọ 17-year-old pediatrician ló yẹ kó máa rí ọmọ ọdún 11 wọn ti ń rí obstetrician torí wọ́n ti ń kókó bọ̀ wọ́n nídìí àwọn olóṣì àwọn pedophile rádaràda nílùú tó lọ́gbọ́n tó lóye tó níjòyè tí bàbá 30 bá bá ọmọ 11 sùn. It's called statutory rape. Rape! Nigeria ń ṣòṣì. Wọ́n ń ṣòṣì. Wọ́n láwọn ń ṣọdún léyá. Senator marry ọmọ 13-year-old. Bàbá 53. Ó ń bọ́ ọmọ 13 sùn. Tó yẹ kán ti jù sẹ́wọ̀n. Kán sọ kọ́kọ́rọ́ dànù. Ẹ̀yin ọmọ Yorùbá gidi ẹ lè bá wọn olórí burúkú yìí gbé o. Wọn ò ní jẹ́ kẹ́ níláárí. Wọn ò ní jẹ́ kẹ́ níláárí kẹ́ bá lè fẹ́ bá wọn gbé. Àwọn wèrè amúkúmẹ́kọ. Àwọn tó yẹ pé tí ẹ bá ní kẹ́ jọ́jọ́. Iwájú gbogbo aráyé ló máa ti fàbọn yọ. Tó wọn bá fàbọn yọ wọ́n fàdá yọ. Wọ́n rẹ̀ láti bẹ́ orí anybody kalẹ̀. Àwọn olóṣì. Ṣé àwọn tẹ́ fẹ́ bá gbé nìyẹn? Àwọn tá lè jókòó sórí tébù kẹ́ bá wọn argue. Aláwà kìbáru wọn gbébọn lé yín ni. Bàbá Tinubu. Bàbá Abibat o. Bàbá Zainab. Bàbá Fọláṣadé. Àánú ẹ ṣe mí o. Àánú ẹ ṣe mí tèmi ṣọlọ́run. Torí pé kí ni o jókòó lórí àpèrè agbára lórí over 240 million but o mọ agbára yẹn lò ìlòkulò ló ń lò tọ́lọ́n bá dẹ̀ fún yàn ní nǹkan tó bá lò dáadáa á gbà lọ́wọ́ ẹ̀ bàbá Zainab bàbá Fọláṣadé bàbá Ṣèyí Odúmẹ́gu Ojukwu allegedly probably supposedly ẹ lọ jókòó kẹrọrí o orí àpèrè kẹwàá yẹn last chance lọ́lọ́run fún yín pé kẹ́ lo làákàyè kẹ́ lọ́gbọ́n orí kẹ́ bẹ̀rù owó Ọlọ́run kẹ́ sábà òun Ọlọ́run kẹ́ wá ṣe tó tó àti tó yẹ kí gbẹ̀yìn ayé yín kó lè dùn kó lè sẹ́vọ̀ kọ́lọ́run lè sọ pé thank you ọmọ ọ̀dọ́ rere onú tẹ Elédùmarè ẹ lọ ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ṣe bàbá Tinubu bàbá Fọláṣadé bàbá Ọláyínká bàbá Zainab ìyà tẹ́ máa jẹ ẹ jẹ́ tán ẹ̀ tún filẹ̀ fún ìrandíran yín lọ́nà ẹgbẹgbẹ̀rún ọ̀nà ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ẹ má bẹ̀rù the Lord says he has not given you the spirit of fear. Oh, I know 2 Timothy chapter 1 verse 7. Do not be afraid. I have not given you the spirit of fear, but the spirit of power, the spirit of love, and the spirit of a sound mind. Àwọn Ọlọ́run kọ̀wé yẹn sí o, ẹ kàn rò pé ó kọ sí gbogbo ayé ni o, ẹ̀yin ọmọ Yorùbá lọ́lọ́run kọ sí. Pé mi ò fún yín lẹ́mìí ìbẹ̀rù, ẹ̀mí agbára, ẹ̀mí ìfẹ́, àti ẹ̀mí orí pípé à ń lo orí pípé yẹn o à ń lò dáadáa mo rí bẹ́ẹ̀ ṣùgbọ́n agbára ta ní àti ìlò omi tí ìrìkà ẹ̀hún lìchì ẹ̀ lórí àwọn Fúlàní a ṣe ń bẹ̀rù wọn à ń pègbé bẹ́ẹ̀ Ọlọ́run sọ pé ká má bẹ̀rù sẹ́ ó ní ká má bẹ̀rù ká má fòyà mo tún kà yẹn náà nínú Bíbélì mi mo kà nínú Isaiah 50 kí tẹ̀ ní Isaiah tí mo ti kà Isaiah 41 verse 10. Ọlọ́run ní do not be afraid. Do not be dismayed. I am your Lord, your God. I will help you. I will strengthen you. I will help you with my right hand of righteousness. Ẹ lọ kà nínú Isaiah 41 verse 10 o. That is what my Bible tells me so. Ẹ bá mi pín o, those of you on this platform right now, help me share this statement
That the Lord has not given us the spirit of fear, but spirit of power, spirit of love, and a sound mind. If you therefore have sound mind, and some people want to emasculate you, and they want to terrorize you, and they want to encapsulate you, and want to oppress you, are you going to be there standing looking like a dumb ass? Are you not going to do something? They want to take away your inalienable liberty, freedom, self-expression, and your voice. Are you going to stand there and just look on, or you're going to say something? I am saying something because I don't believe I have to relinquish my liberty. As limited as it is, I have the liberty to be able to have a free speech. But Nigeria is taking that from its people. Oh. When the citizens complain, they charge them for treason. They cut them into jails and prisons. Is that a country practicing democracy or practicing madness? Madness in real time. Ted Cruz of Texas, ó ti gbé bíìlì lọ sí Senate wọn ó pè ní Genocide Bill of Christianity. Bíìlì tó ń pa àwọn kiriyó. Bíìlì táwọn Mùsùlùmí Fulani tó ń pa kiriyó, pásọ̀ kiriyó tó dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá, ó ń pa àwọn ọmọ Igbo torí pé wọ́n fẹ́ gbalẹ̀ onílẹ̀. Àwọn ọmọ àlẹ́ àmọ́bí tó ti já wá. Wèrè wọ́n lọ wá láti Sahel, wọn lè padà síbẹ̀. Wọ́n wá láti Mauritania, wọn lè padà síbẹ̀. Wọ́n wá láti Libya, wọn bí aláya wọn rí kan padà lọ. Naija ló fẹ́ polúṣó sí. Olúwa máa bá wa pa wọ́n ni o. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ. Wọ́n ní ẹni tó tí ò ní jẹ́ kéèyàn jẹun. Èèyàn máa ṣe tiẹ̀ mọ́ ni. Ṣùgbọ́n tí ò ní jẹ́ ká rí ilé ayé gbé, kíkú mu lọ ni o. Bẹ́ẹ̀ ni mo sọ. Olúwa máa bá wa fi kú, ó máa fi ṣèfà jẹ fún àwọn Fúlàní ni. Wọ́n ṣe pọ̀ tó ń pariwo pé àwọn lágbára tó. Àti Galadima ni o, àtàngó Abdullahi ni o, àti El-Rufai nírọ́ ni gbogbo wọn ń pa. Apanimáyọ̀dà kan náà ni wọ́n. Àwọn náà lọ gbé Boko Haram wọlé. So Boko Haram máa ṣẹlẹ̀ sí wọn. Tí ò bá gbé wọn lọ pa wọn síbẹ̀. Tit for tat nísìnyí o. A ti wọ ṣòkòtò kan náà. Ọmọlúàbí wá ń sì máa show yín the true meaning of ọmọlúàbí. Gbogbo gbásgbòs tẹ́ bá mọ̀ ṣe kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ̀yin náà gba gbás. Kò sẹ́ni tó bẹ̀rù yín mọ́ o. Kò sẹ́ni tó bẹ̀rù yín Fúlàní. Bàbá Tinubu, tẹ́yìn náà tẹ́gbà àgámá lizard glasses lé wa lọ́wọ́. A bẹ̀rù yín o. Ta bá respect yín torí pé ọmọlúàbí ọmọ Yorùbá ni wá. Tẹ́ bá ti kọjá àyè yín bàbá Tinubu, ẹ jẹgba. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà jẹgba. Olúwa bá wa ná pàṣán. A sọ yín lóko náà, a fọ orí yín dànù. Bẹ́ẹ̀ ni mo sọ bàbá Tinubu. Tẹ́yìn náà bá ní ẹ máa fẹ́ fi wá máa panu. Ẹ fẹ́ fi wá ṣe sacrifice fún Fúlàní torí pé ẹ fẹ́ lo 8 years lórí presidency tí tọ́lọ́hun ò ṣàmì sí. Ó gbà yín láyé o, but inú ẹ̀ ò dùn sí yín o. Torí náà lẹ ṣe rí nǹkan kan ṣe, lẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Yes, my brother Shikuma, you are welcome. Help me pass this so President T-Pain, President T Chaos, President T Trouble, President T Genocide on President Tinubu's watch. Genocide is going on in Benue, in Plateau,
in Kogi State. They said they need state of emergency in Borno. The so-called radicalized Boko Harams, they are killing again. The analysts should know that these people are not radicalized. They are still terrorists. They are still killers. They are still murderers. But they are deluding themselves. They're living in a world of delusion. After giving them money, giving them houses, giving them food, these mad killers kept their weapons. So at any time, the spirit of demon stare them, they can go out and kill and kill and kill again. And those are the ones that the president of the country and some wicked, greedy politicians want us to manage and to live with. It is not going to be business as usual, though. And like I've told you, I have written, along with my co-convener of Yoruba Global 1000, we have written to over 80 different countries asking for assistance in whichever way we can get it. And it was only yesterday that Mark Carney of Canada responded in a very positive manner. PLO Lumumba of Kenya also responded. So we're expecting lots of responses from people we are seeking support and aid from. So my people, my authentic, genuine Yoruba people, I'm asking for one thing. Just one. Not two, just one. Please send me wherever you find Fulani killing and showing the picture of the people they have killed. Send me the picture. Send it. Send it to my email. Or send it to my website. What is the website? The website is Y as in Yoruba, Y as in you, G as in go, or G as in gone. Number 1. And letter K. K as in kingdom. K as in Kayode .org. That's the website. Or you can go to Dr. Wunmi Lawal YouTube channel and send me this information. The names of our senators, members of House of Representatives, the governors, visionless, missionless, greedy governors. Send me their names. Uno Eno has been reported to the State Department of America. He won't come to America. His visa has been revoked. Uno Eno will not come to America. I don't know for how long, but for now, he will not come. Because my friend has reported him and they have cancelled, they have revoked his visa. So let him sit in Nigeria and start enjoying the stolen money. That is exactly what is going to happen to the rest of you. We are going to take you to International Court of Justice, International Criminal Court, ICC,
A lot of you will find yourself there. Even ex-President Jonathan, where you got 11.1 billion from, you will tell us. Dr. Saraki, Olushola Saraki, canker worm, locust, palmer worm. Wàá ṣàlàyé ibi tí wọn náà ti rí. Ṣé 2.9 billion ni àbí 1.9? Iyekíye tó bá jẹ́ wàá wá san. Bàbá Ọbásanjọ́, bàbá orí kò mọ kò tọ́, ajẹ lójú onílé jẹ lójú àlejò. Sọ bí tẹ́tí rí $18 billion. Industry tẹ́ gbé kalẹ̀ fáwọn ọmọ Nàìjíríà tẹ́tí ń rí owó ribiti, owó ràbàtà. Sọ tẹ́ bá dọ́dọ̀ International Court of Justice. Ẹ̀yin bàbá olè. President Tinubu, ìwọ gan wàá ṣàlàyé ibi tó ti rí 22 billion. Ibi tó ti rí 22 billion. Ata àti rẹ́sì tó ń tà wá ṣàlàyé ẹ̀ fún wa. Bàbá oníkòmọ kò tó ajẹ lójú onílé jẹ lójú àlejò. Gbogbo ń tó fi dè wá mọ́lẹ̀ tó rò pé bóyá ẹ̀dá kan rí, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní dáná sún. Gbogbo kú òbòrò reptilian snake tẹ́ fi dè wá mọ́lẹ̀. Tẹ́ni ká ṣáà máa ṣe mú ká máa ṣe mú fún yín. Ọlọ́run lòun ti dáná sún. Ọlọ́run ti jọ pẹ̀lú agbára òun. Ọlọ́run tí kì í bá tì. Ọlọ́run alápá kábíkábí. Ọwọ́ kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì. Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ iná gbómi tẹ̀lé lẹ́yìn. Òun lọ́lọ́run ta gbójúlé. Gbogbo agbára tẹ́ bá ní ẹ lọ sà, ẹ bá Ọlọ́run bẹ̀. Níjọ́ tẹ́ bá rí original ṣe, iná ọ̀run á sọ̀kalẹ̀ á jó yín bí gúgúrú ni. Bẹ́ẹ̀ wà nú plane yìí gan á jábọ́, á jóná wọn nípò. Eruku yín ló máa ṣàlẹ̀. Ẹ̀yin oníkòmọkòtò, ẹ̀yin ìka ènìyàn, apanimáyọ̀dà. Ẹ̀yin ọmọ Oǹdó, mo tún fẹ́ rán yín létí kí n tó máa lọ. Ẹ má jẹ́ kí Adédatiwa bá ìtumẹ̀ nìyẹn kó gbélé Bàlá Muhammed lọ́wọ́. Bàlá Muhammed á gbà bomi ṣan Adédatiwa lọ́gbọ́n because kò gbọ́n. Òpònú ni Adédatiwa. Kò pé gbogbo governor of other states, governor of Ọ̀ṣun, governor of Lagos state, kànjọ dáwọ́ bò. Bàlá ọmọ Fulani tá ń sá fún ló tún pè má bẹ́. Wọ́n á gbẹ́ balls abẹ́ ẹ̀ gan. Wọ́n á fi fídì ẹ̀. Adédatiwa òpònú. Òṣèrùngbọ̀n wúyẹ́ bí ewúrẹ́ ilé. Gbogbo ẹ̀yin yàgàràdà rédèrèdè tí wọ́n ti ẹ̀gbọ́n máa gbá lórí àpèrè tí gbogbo yín ṣàkóra yín síbẹ̀. Tẹ́ ń ṣòṣì. Ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ọ̀gẹ̀dẹ̀ yín ti bàjẹ́ ó ń rà ó ń rùn. Ẹ ló ń pọ́n. Shame on all of you. Ẹ̀yin ará mi, mo ti fẹ́ máa lọ o. Ẹ bá ń fi orúkọ àwọn senators of Nigeria ẹ fi ránṣẹ́ sórí wẹ́bsáìtì yg1k.org yg1k.org 1 ọ̀kan k.org yg1k.org yg1k.org ẹ bá ń forúkọ wọn ránṣẹ́. Tẹ́ bá ní fídíò ibi tí Fúlàní ti ń pa èèyàn tó ń gé èèyàn lọ́rùn, mo ní kan tó ń dá èèyàn dùbúlẹ̀ tó ń dẹ̀ ń gé lọ́rùn bí ẹran. Wọ́n gé lọ́rùn tán Allahu Akbar ló ń pè. So ìyẹn pé àwọn dúpẹ́ fọ́lọ́run tó jẹ́ kóun ráyè pa èdè ẹgbẹ́ òun Allahu Akbar nígbà tó ń pa ènìyàn tán. Ènìyàn tó lẹ́jọ̀ lọ́rùn bíi tiwọn tí kì í ṣajá tí kì í ṣe màálù tán pa tán Allahu Akbar ló ń ké. Àwọn kinní burúkú yìí ò ní dọ̀rùn kan tó jóná o. Olúwa máa jó wọn ní gúgúrú ni o. Ẹnu àní ni wọ́n o. Apààyàn ni wọ́n o. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Wọn ò ní fèèyàn àfara wọn. Wọ́n ti ẹ̀rẹ̀ ń para wọn. Wọ́n ń pọmọ wọn. Mo witness ẹ̀ ní 1984 tán pa ọmọ wọn obìnrin torí pé ó fẹ́ fẹ́ ọmọ òyìnbó ọkùnrin.
so ẹ ti mọ̀ pé lórí burúkú ni wọ́n àwọn àrùn pàyànpàyàn àwọn abámàlú sùn àfìtọ̀fọ́rí òun lẹ fẹ́ bá ṣe ẹ̀yin ọmọ Yorùbá ògidì àwọn ọmọ àfìtọ̀fọ́rí lẹ fẹ́ máa bá sùn ìwòye àná ni Erelu kan bú mi ni mo sọ pé ìyá nìyín ní fẹ́ káwọn ọmọ yín kó polúṣò ẹ bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá nation yìí lórí mi ò lọ́pọlọ lórí àwọn ìyá Erelu rádaràdà rédèrèdè àwọn abiyagba àwọn ìyá rádaràdà tí Fúlàní gbé 10 million lé lọ́wọ́ tó ń fi bólókọ̀sí màálù tó fi ń gbá wọn lẹ́nu kiri àwọn ìyá òṣì àwa wí tó wọn láwọn Erelu kó bàjẹ́ fún Erelu kérelu tó lanu kalẹ̀ tó ní kó máa pa àwọn ọmọ Yorùbá ẹ̀yin olórí burúkú Erelu rádaràdà rédèrèdè ẹ̀yin adójútì ní ọmọ Yorùbá ẹ̀yin ọmọ àlè Yorùbá tẹ́ bá jọmọ ọba orí adé gan ògbè yín wọ́n ní ànírí ọmọ ọba ká má rí dànsákì kò sí dànsákì kankan lára yín Olúwa ti fa ìyà lára yín aṣọ yìnyín wọ́n ti dépo sí ẹ̀yin olórí burúkú tẹ́ fẹ́ máa fi àwọn ọmọ Yorùbá panu ẹ wá wí tán ohun Erelu ó máa rẹ́lu lẹ̀ náà ni kó máa ṣòṣì bí ẹran aṣẹ́wó bombastic idiot èmi ló ń pè ní idiot tí wọ́n bá mọ ìgbà nǹkan tí mo ti ṣe l'Amẹ́ríkà wàá máa kan sára sí mi ẹni òfò Erelu ẹni òfò ni ẹ tó bá gbọ́ wàá mọ̀ pé wọ́n ni mo tó bá fẹ́ kí n dárúkọ ẹ gan máa dárúkọ ẹ olórí burúkú àwọn ìyá abiyagba àwọn ìyá rádaràda tó yẹ pé gbogbo ohun tó máa jẹ láyé nìkan lọ́mọ wọ́n ti fi orí burúkú nú wọn wọ́n ti fi balẹ̀ ayé jẹ́ ọ̀run yín ò lè sunwọ̀n ilé ayé lẹ máa ti jẹ ẹ máa jẹ pambala nínú ìyà ẹ wá wí tán Erelu ti bo tọ̀yọ́ àbí tòǹdó tàbí tìfẹ̀ èèyàn ọmọ àlè tẹ́ ẹ̀ fọwọ́ sí júwe ilé tí Fúlàní bá gbé 5 million sí ẹnfẹ́ǹsì wọ́n á máa bá sùn lọ wọ́n á máa bá wọn sùn lọ bí eré àwọn olóṣì àwọn adójútì ní ọmọ Yorùbá àwọn ọmọ àlè lọ́pọ̀ jù nínú yín wọ́n ń pera yín lọ́mọ Yorùbá ẹ̀ ń dójú sí wa àtẹrẹlú àtàwọn bá rádaràdà rédèrèdè kan tẹ́ ń lọ gbàbọ̀dì fáwọn àwọn èèyàn yín you are a disgrace nuisance and non-entities ẹ̀yin ọmọ ìyá mi ẹ bá mi forúkọ àwọn gbogbo àwọn senator ní kí ẹ bá mi forúkọ wọn ránṣẹ́ àti gbogbo àwọn members of the House of Assembly àbí House of Representatives ló pera wọn ẹ fi orúkọ wọn ránṣẹ́ send their names I'm going to send them to different nations ní wọlé wa máa náwó wa nàkúnà ẹ jókòó sí Nàìjíríà kí ẹ máa ṣòṣì bí ara ẹṣẹ́ wo wọ́n sì máa gborúkọ yín máa lì sí ẹ̀ máa gbélé wọn lọ́wọ́ máa sọ gbogbo yamayama rádaràdà tẹ̀ ń ṣe lórí yín ò pé ni èèyàn kan bá yín reset ọpọlọ yín èèyàn ní kò mọ kòtò níranu ẹ̀yin ọmọ Ondo once again o ẹ má gba Adédatiwa láyé o ẹ má jẹ́ ó gbé bitumen 42 billion tons of bitumen lébà lámọ̀ Ahmed lọ́wọ́ o ọmọ olè agbéwiri ọmọ Fúlàní ọmọ pànìyàn your bitumen is worth 17 trillion tẹ́ bá gbé lébà lámọ̀ Ahmed lọ́wọ́ túrú àpọ̀dá Adédatiwa kọ́bọ̀ ò ní yọjú sí yín o ẹ̀ẹ́dẹ̀ ní ríṣẹ́ fún àwọn ọmọ Ondo torí náà ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún Adédatiwa pé tó bá sign any secret agreement kan pẹ̀lú Bàlá ikú máa wọlé tọ́ ni á mú lọ ní rẹ́jẹ̀wé torí pé oúnjẹ alẹ́ ọmọ Ondo ló fẹ́ gbé fún ọmọ ayẹ́nà Fúlàní ọmọ àfìtọ̀fọ́rí ló fẹ́ gbé oúnjẹ alẹ́ yín táwọn ọ̀ràn dìran yín
tọ́n máa gbádùn òun ló fẹ́ gbé fún Bala Muhammed ni. Ẹ má gbà fún o Adétiwa alábòsí Adédatiwa yín o onímọ̀nàfìkì eléte alágàbàgebè bọ̀dá bọ́ lọ́hùn níbẹ̀ tí ò bá ṣọ́ra ṣe òun gan ò ní jẹ nínú báítúmẹ̀ nìyí. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o èyí tí mo tún ní fún yín lè níyìn o wonderful Wednesday. So you all have an amazing day. Enjoy yourself and keep telling God you must deliver the Yoruba people just like you delivered the Israelis from the hands of the Pharaoh. You will deliver us and we will go to our land in prosperity, in peace, and in good health. So thank you, my people. I appreciate you all. May God bless you all. May the favor, the beauty, the protection of God be multiplied unto you. Stay blessed. And I'll talk to you later. Bye-bye.